Káàárọ̀, ẹ kú ìyálẹ̀ta. Mo kí gbogbo ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáńlá ayé. Ẹ kú àtàárọ̀ bó lójú ọjọ́ lọ́dọ̀ yín. Ọ̀dẹ̀ ọ̀dà bí. Ọmọdé léyìí mo kí yín, màjèṣin léyìí mo kí yín o. Bọ̀dá akọ̀wé àǹtí ìdílẹ̀kẹ̀. Gbogbo yín mo kí wọn lólódì kan o. Ìyálájẹ́ bàbálọ́jà gbogbo yín mo kí o. Ẹ nígbà ìwá wòrán ayé o, gbogbo ayé ò nílù fún ijó o. Ẹ ní wáyé bákan náà, ẹ ní lọ bákan náà. Orí pé ẹni wá bá wáyé bákan náà tó lọ bákan náà, òun lẹni tí ọ̀rọ̀ wọ́ mú o. Ẹ ní wà bákan náà bí omi odò adágún o. Tọ́mọ aráyé ń ṣègbọ̀nsẹ̀ sínú ti yín ò ní rí bẹ́ẹ̀ o. Ayé yín ò ní sá málámálá o. Kí la fẹ́ bára wa sọ? Orúkọ mi ọmọ yín tí mò ń sọ̀rọ̀ ní Lukumana ọmọ àyádàrí bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Tí èèyàn bá ń fi ìpìlẹ̀ ilé lélẹ̀ lójú oorun, kí ni àláì túmọ̀ sí? Àti jẹ́ oyé wa wípé àlá ọ̀gọ̀ ẹni ọlálà lọ́gọ̀. Aláàbí ò ní ṣe mọ́ gbogbo wa lára. Torí pé àlá Elédùà fi ṣe atọ́nà fún ìrìn àjò ayé wa ni. Tí ọkọ bá ń ṣe aburú síyàwó, Ọlọ́run a máa gba bí àlá fi òdodo hàn. Bí ìyàwó bá ń ṣe aburú sọ́kọ, Elédùà a máa gba bí àlá fi àṣírí hàn. Táburú bá ń bọ̀ wá ní òdílé kan lórí ọmọ ni, lórí ọkọ ni, lórí aya ni. Lórí nǹkan ọ̀sìn ni, Ọlọ́run a máa gba bí àlá fi òtítọ́ hàn. Pájọ́ àwájú ẹ̀dá òṣè rí, ẹ̀dá a máa gba bí àlá mọ̀. Bí àkọsẹ̀já ayé ẹ̀dá ṣe rí, ẹ̀dá a máa gba bí àlá mọ̀. Pàtàkì àlá ò ṣeé kó dànù o. Tí a máa ń fi ìpìlẹ̀ elélélẹ̀ lójú oorun, aláìdá ni àbí ọ̀dá, aláìdá o. Àlá tó da gbáà ni. Ṣùgbọ́n o, mo bẹ ẹni yòówù tó bá lárú àláyé o. Aláyé ìsàlátà máa rọ kiri. Àìrọ kiri, àṣẹnu kẹ́múnu. Làwọn àgbàlagbà sọ pé tá a bá ń ṣàdúà, a máa ṣiṣẹ́ tọ̀ ni. Iṣẹ́ ló wá délẹ̀ yìí. Ọlọ́run ọba ti sọ ohun tí ó fọn, ẹ̀dá kan ò sì lè yiri ẹ̀ wò. Ìwọ náà máa wá ṣàdúà sí pé Ọlọ́run àpẹẹrẹ tó fi hàn mí yìí jẹ́ ó wá sí òtítọ́. Májèṣù ọgbà ìṣẹ̀dá mi lò. Àwọn ẹni bí burú púpọ̀ tí rere bá ń bọ̀ wá fún yàn, wọn a sì yẹ mọ́ yàn lọ́wọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi o, èṣù ò ní yẹrí ayọ̀ yín o. Àwọn olójú ubú, wọn ò ní dín ní eré ayọ̀ yín, wọn ò ní di lọ́nà, wọn ò ní ṣe májò o. Eré ayọ̀ yín, Elédùà yóò fi tò yín lọ́wọ́. Eré ayọ̀ yín, Ọlọ́run ọba yín yóò fi tò yín lọ́wọ́ o. Wá gbọ́, aláyìí a máa ṣàdúà sí ni nídàkọ́ńkọ́ láì ní fi mọ ẹnì kankan, ó sì máa ṣe sàárà sí. Mo fọlọ́run dá ọ lójú pé aláyìí yóò sì wá sí ìmúṣẹ tó bá ti tẹ̀lé májẹ̀mú rẹ̀ yìí. Torí ẹ̀dá tọ́lọ́run dá ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì, ẹlòmíì ò mọ̀ ọ́, kì í ṣe pé bọba délé ẹ̀mí wo nìkan ló tó mọ irú ẹ̀dá tó jẹ́. Kí ẹlòmíì bá fẹ́ ṣe nǹkan rere láyé, tọ́ba ti lè sọ jáde jẹ́ mọ̀ pé nǹkan náà ò ní bọ́ sí mọ́. Yóò fi bàá tẹ̀mí máa rá àwọn tí máa ń kéde ìgbéyàwó sọ́nà. Àbí ọmọ kíkó, wọ́n á pariwo rẹ́rẹ́rẹ́rẹ́. Bóyá ìṣẹ̀dá ọmọ náà kì í pariwo, wọn ò mọ̀, ṣùgbọ́n wọ́n ti pariwo lé lórí. Tó ń burúkú ọba máa já lóun burúkú lóun burúkú, ọ máa já lóun burúkú, òun burúkú ò ní já wọlé wa o. Ẹlòmíì ọ̀fẹ́ ṣe wedding àbí ọ̀fẹ́ ṣe nǹkan kankan, yóò máa wá lẹ pósítà káàkiri, ó sì lè jẹ́ pé ṣẹ̀dá rẹ ọ̀fẹ́.
lẹ́lọ́mí bá jàjà ṣe ìyàwó àbọ́lọ́hun jàjà kọ́lé kan fún yọ máa gbé káàkiri gbogbo orí facebook ẹ̀kọ́ lélẹ́ yìí ó ẹ̀jẹ̀ àmúlò gbogbo asọ́kọ́lá àbí sálórùn à máa dunnú ni àì máa yọ̀ lórí gbogbo oore tọ́lọ́hun bá ṣe fún ni ẹni tí bá ń dunnú lórí oore tọ́lọ́hun ṣe fún yọ ọmọ pẹ́ du ṣùgbọ́n ni tí bá ń yọ̀ ara àwọn tí máa yọ ọmọ àgbà pé ẹkọ́ tí gòmẹ́jọ ta ẹkọ́ tí gòmẹ́gẹ́ ta ilẹ̀ yóò ti ṣìyọ̀ tí ó sọ̀rọ̀ sọ sọ́wọ́ àwọn tí ọ̀fẹ́ràn rẹ̀ ọlọ́run ò ní já sọ̀rọ̀ sọ́wọ́. Aláì náà lọ́ba Adébíyí pé béèyàn bá ra mọ́tò lójú oorun àwọn kan ńláńláńlá tí àbá gbé ṣe lójú oorun a máa wá fàdúrà tọ̀ ọ̀rọ̀ náà yóò sì padà wá sí ìmúṣẹ. Tó ọlọ́run ọba tó kọ́lé fún kán kíkán sọ lánàá rẹ̀ yóò kọ́lé ire fún gbogbo wa. Ọlọ́run ọba tó kọ́lé fún gbìn látòdì ọ̀run tí ọ̀sẹ̀sẹ̀ máa wá tọ́lẹ́ẹ̀tì káàkiri tí ì ṣẹlẹ̀ fúláàtì tọ́lọ́run kọ́ fún ọlọ́run yóò kọ́lé fún gbogbo wa. Ọlọ́run ọba tó kọ́lé fún jàpá tọ́ba famisi tọ́yọ yàrá yọ pálọ̀ tọ́yọ dẹ̀dẹ̀tì yóò kọ́lé ilé àkọ́gbé yóò kọ́ fún gbogbo wa. Ilé àgbérìn òun ni mọ́tò ayọ́kẹ́lẹ́ tó ṣe bọ̀gìnì elédùà èyí tí ó pa wá ọlọ́run ní jára o èyí tá a rà tá a lògbó tá a tún rà mí tá a lògbó òun lè lédùà ọ̀rà fún gbogbo wa. Tó a tán lẹ́nu ó kùn níkùn èmi ọmọ yín náà ní kúmọ̀ náà máa hẹ́dá rẹ̀ bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà a kì í bá ọmọ ẹ̀ lè fẹ́ darapọ̀ mọ́ àlérí whatsapp group ọ̀fẹ́ ni ẹnìkan ò gbowó lọ́wọ́ ẹnìkan ọ̀fẹ́ ni nọ́mbà wo lẹ tù á lè darapọ̀ mọ́ wa. Ẹ fẹ́ tọ́jú àrùn ara ni àrùn ara lè tọ́ jẹmọ́ ewé àtegbò ẹ kàn sí wa ní ẹ̀kú wa mẹ́rin wa ò sí ẹ kàn sí wa tó bá jẹ́ pé èyí tí agbára ewé àtegbò ká a sọ fún yín tó bá sì jẹ́ pé tẹ́lẹ̀ èbó bá ní ọwọ́ kan làwọ́ sọ fún yín yá èyí ọ̀jẹ̀mọ́ ti wa eléyìnbó lọ́rọ̀ eléyìí ọwọ́ kan láti sọ fún yín àbí lórí ọ̀rọ̀ iṣẹ́ yìí ni ẹ kàn sí wa. A kì í fi àrùn pamọ́ tí a bá fi àrùn pamọ́ sára yí pa nínú tá a bá tún náà sí rí àrùn ìyá máa rí tu sílẹ̀ lórí àrùn tí bá ń ṣe ni elédùà ònìjà yóò fi wá sínú ìdí ayé o. Bákan náà ẹ bẹ́ bẹ̀rẹ̀ lórí ìrìn àjò ayé yìí ọ̀yá àkọsẹ̀já àwákọ́ ọlọ́run ni ẹ kàn sí wa lórí àwọn nọ́mbà yìí àkọ́kọ́ á fún wa ní nọ́mbà nàìjíríà mẹ́ta bákan náà tún fún wa ní nọ́mbà orílẹ̀-èdè kútọnu méjì ẹ̀tẹ́ tí bẹ́ẹ̀ lẹ̀jẹ́ kẹ́ ẹ máa gbọ́ o. Àkọ́kọ́ ẹ bá wa pàdé lórí facebook ẹ sì tún bá wa pàdé lórí youtube àti whatsapp group wà ọ̀fẹ́ ni o. Tó nọ́mbà náà rèé o +234 80 32 98 32 98 +234 80 32 98 32 98 nọmba kejì +234 81 33 155 111 +234 81 33 155 111 nọmba kẹta +234 80 890 38 658 +234 80 890 38 658 òkun nọmba orílẹ̀ èdè bẹ̀nẹ̀ +229 54 65 19 28 +229 54 64 65 19 28 ẹjẹ tu fún wa o kẹ máa pe kẹ máa lọ gbé gbági o ẹtùgbọ́ kò sí ẹ̀dá tí ò lè ṣe mistake ọlọ́run nìkan lọ́ba tí ò ṣe mistake o +229 54 65 19 28 òun lẹ gbọ́ yẹ̀yẹ̀ o alákọ̀ọ́kọ́ nù ẹlẹ́lẹ́ẹ̀kejì +229 54 65 19 29 +229 54 65 19 29 adara fún wa ayẹ wa o kò ní yẹ ẹlẹ́mọ̀gbọ́ wa lọ́wọ́ o tó òjò kì í balẹ̀ ọmọ nípa gbogbo wa o a wáyé a nípa rere a ní tọ̀wọ̀n lè gbá o ire o ire o ire kàbìtì ọmọ ayálé gbogbo wa. Ẹlẹ́dàá mi ṣàánú mi ibi tó rí mi ó ti sùn
kese mi mo sai gbe ndebe ori mi je mba gbe pe ori mi je mba gba mu je raje fi jeun je ka je fi le mi se bugbe ibi ta gbe mi ba tin na owo mo je mba won na oju nbe mo je ka yo fenu egan soro mi gbogbo tin ba ti da.